ẹ̀yin lẹ́bẹ̀ẹ́ ṣe dáadáa lẹ́wà. àlọ́ mi tòní adáfìrì gbàgbó lórí ìjàpá tìrókò ọkọ Yáníbo òun àtọ̀rẹ́ rẹ̀ ọ̀bọ lágídò. láyé àtijọ́ nígbà táwọn ẹranko tún kò ń rẹ́, ìjàpá ń darí lọlé níjọ́ kan pẹ̀lú ẹ̀jẹ̀ lórí àtẹ̀jẹ̀ lọ́rùn. ló bá pàdé ọ̀rẹ́ rẹ̀ ọ̀bọ lágídò lọ́nà. ni ọ̀bọ ní, ìjàpá ọ̀rẹ́ mi, kí ló dé? ẹ̀jẹ̀ rí lórí ẹ̀jẹ̀ rí lọ́rùn, ṣé kò sí? ìjàpá ní, ọ̀rẹ́ mi ọ̀bọ, ọ̀ràn tí ò kàn wá lápá tí ò kàn wá lẹ́sẹ̀ Ọlọ́run ìjà bá wọn nípìn bẹ́ẹ̀. ọ̀bọ bá wẹ̀ fi ìjàpá ṣe yẹ̀yẹ́. ọ̀bọ rẹ́rìn títí ó ní, ìjàpá, èmi yìí ṣe oníjàgídíjàgan, mi ò yí ṣe oníwà burúkú bí ìwọ, nítorí ẹ̀ àdúrà tó gbà yẹn kì í ṣe tèmi, mi ò lè ṣàmì. ìjàpá kọjú sílé, ó ṣà ń lọ. ọ̀bọ wá wà lẹ́yìn ẹ̀. ìjàpá tó wá tún àdúrà yẹn ṣe. ó ní, àní ọ̀ràn tí ò kàn wá lápá tí ò kàn wá lẹ́sẹ̀ àní bá wọn nípinnu ẹ̀. ọ̀bọ fárígá, ó lòun ò lè ṣàmì àdúrà yẹn nítorí àdúrà yẹn kì í ṣe tòun. gbogbo aládẹ mọ ìjàpá pẹ̀lú ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yín. ìjàpá lọ lé ní tiẹ̀. ó kẹ́jọ́ ó rojọ́ fún aya rẹ̀ Yáníbo. Yáníbo bá fi omi gbígbóná kaná, ló faṣọ sí, ó fi ba ìjàpá lára kó lè fi rórun sùn. ìjàpá wá ń ronú pé ọ̀nà olóhùn mọ̀ gbà fi dá sẹ̀ríà fún ọ̀bọ. gbogbo aládẹ mọ̀ ìjàpá. ó wá dijọ́ kejì láàárọ̀ kùtù hàì. ìjàpá jí aya rẹ̀ Yáníbo. ó ní, bá mi dín àkàrà, tó bá dín àkàrà yẹn fi oyin sí kó dùn dáadáa. ní kíá Yáníbo dín àkàrà, àkàrà yẹn dùn. ó bá gbé fún ìjàpá. ìjàpá bá gbá àkàrà yìí lórí, ó dilé kìnìún. nígbà tí ìjàpá délé kìnìún ńkọ́, ó ní, ẹ káàárọ̀ o bàbá, mo mú àkàrà díẹ̀ yìí wá fún yín ń pé kẹ́ fi jẹun àárọ̀. inú kìnìún dùn. kìnìún wá bẹ̀ sí fẹnu ba àkàrà lóòótọ́. àkàrà yìí dùn lẹ́nu kìnìún. kìnìún ní, àrà, kí lẹ fi dín àkàrà yìí? irú àkàrà wo lèyí tó máa ń dùn báwọn? ìjàpá ní, àbá ṣe ń bi ni rè. ọ̀bọ lágídò ló máa ń yàgbẹ́ dídùn. ìgbẹ́ ọ̀bọ lágídò ni o, òun làkàrà tí mo fún yín o. ṣùgbọ́n kọ́bọ kó tó yarú ìgbẹ́ yìí, ó yẹ kí wọ́n nà dáadáa kẹ́mi ẹ̀ kó fẹ́ bọ́. bí wọn bá nà débi àlà kó fẹ́ kú báyìí, kì í ya ìgbẹ́ dúndùn yìí. ní kíá kìnìún gbéra, ó dilé ọ̀bọ. ó ní, ìrẹ̀ ọ̀bọ, lẹ́ẹ̀ni o gbọ́dọ̀ yàgbẹ́ dídùn fún mi. ọ̀rọ̀ yìí tẹ̀ kọ́kọ́ ṣe ọ̀bọ ní kàyéfì. ó ní, ìgbẹ́ dídùn, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? òun kì í yàgbẹ́ dídùn. kìnìún bá mú ìyà, ó kó fọ́bọ, ó na ọ̀bọ, ó nà débi tẹ́mi ẹ̀ fẹ́ bọ́. ọ̀bọ ọmọ yàgbẹ́. nígbà tí kìnìún rí pọ̀bọ yàgbẹ́ ńkọ́, kìnìún gba létí ẹ̀ lọ. ìjàpá dẹ̀ wà nù kọ̀rọ̀ kan tí ń ṣọ́ wọn, ní wo bí tí gbogbo ẹ̀ ṣe ń lọ, bọ́n ṣe ń kóyà fún ọ̀bọ, gbogbo ẹ̀ ní wò. nígbà tí ìjàpá rí pé kìnìún gbalé ẹ̀ lọ, ìjàpá wá jáde kó nù kọ̀rọ̀ níbi tó fara pamọ́ sí. ó wá lọ bá ọ̀rẹ́ rẹ̀ ọ̀bọ. ó ní, ọ̀rẹ́ mi ọ̀bọ, ọ̀ràn tá a máa pa tá ò mọ ẹsẹ̀, ọlọ́mọdé abá wọn nípìn nínú ẹ̀. ní kíá ọ̀bọ bá wẹ̀ sí sàmì, àṣẹ àṣẹ àṣẹ. ẹ̀yin aráalé, ṣẹ́yìn náà ti rí pé ibikíbi tá a bá wà tí wọ́n bá ń gbàdúrà ń pé ọ̀nà tí ì ṣe tiwa, àkóbá àdábá kọ́lọ́mọdé àmọ́, ó yẹ ká ṣàmì ẹ̀ dáadáa, ká gbé tó ẹ̀mí ká wá sanwó àdúrà. tí wọn náà bá ti rí ọgbọ́n kan tàbí méjì kan nínú àlọ́ yìí, ẹ bá mi kọ kalẹ̀ sínú àtẹ̀jíṣẹ́ kájọ gbé yẹ̀wò. láyọ̀ o, Olúwa mọ̀ tọ́ gbogbo asọ́nà. àmín.